السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأحوال والعافات، وتقضي لنا بها جميع الآجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات. يا عزيز يا غفار يا رب العالمين أدعوك فمولون أن ينام محمد صلى الله عليه وسلم أكوات أدفر ونقوات يولون تصوى لاتي جاجو تو في صوى ديو جوني وأقول لك واتجار بركة وانت تبصوا جو لون نوع فعلي بيراتي ريوا شيء هذا مشي كمان دين بابا أقول لك بيجي لون باكين كي بيا في ما ولا البركة بابا لون مسا جاري ما كويه بافي مواله بابا ألفا بابا أقول لك بيجي ألفا بابا أقول لك مسنجا بابا مدير البركة بابا ألفا لا تراك بابا مسا جاري ما كويه عليكم دارا جا عليكم مقام عليكم إدا عليكم إنا يا مسا باشي فمسي أو بيا لاتي ريبو بابا أنت ما في تو ما فاش كل لاتي ما بوي تو وين ريبو جمع جمع جو ألون بابا دارا بوما àwọn tó gbé tó yí kalẹ̀ ká máa kọ́ máa jẹ́ àǹfààní jẹ́mọ́ mùsùlùmí àwọn ọmọ yàrá náà ọlọ́mọba àfàwọn sókè jù báyìí lọ bá ṣe dára fún ogbóhùn tánfẹ́ mọ́sàbá ṣe tó ń fẹ́ mọ́sà lè jìnà sí wọn gba àwọn ẹrú ọlọ́run tó máa ń wò tó wà yìí tí wọ́n tún máa ń fi àsìkò wọn lẹ̀ láwọn yáre láwọn bàbá rí tí wọ́n tún máa béèrè pé prógámù yín tẹ́ ṣe báyìí ló ṣe rí báyìí lè ṣe ọlọ́mọsàbá ṣe dáadáa fún yín gba yín tẹ́ ń fásìkò yín lẹ́bẹ̀ẹ́ ọlọ́mọba gbàdúrà yín wọ́n pọ̀ bẹ́ẹ̀ lọ́kùnrin pọ̀ bẹ́ẹ̀ lóbìnrin alájiwa abdulfatai ara wọn náà wà gbogbo bẹẹ pọpọpọ bẹẹ níwájú gbogbo wọn ọlọgbogbo yín ládùúgbò fún lápapọ assalamu alaikum wa rahmatulahi wa barakatuh ike ọlọrun kí ọlọrun kọ máa bá gbogbo yín lápapọ náà gẹgẹ bí èyí tí ó máa jẹ àǹfààní táwọn fi ṣe lawa lénìí olùpẹta bá ní ká wo gbogbo tí ń jẹ nàìjíríà lápapọ ká orun tí ó ń ṣẹlẹ sí nàìjíríà lápapọ yìí ń ṣẹlẹ fọkùnrin àti ń ṣẹlẹ sóbìnrin a rí i pé tí ń ṣẹlẹ yìí ọjà ń tọ́ka ilé tọ́kárí oko èyí táwọn ń bára sọ̀rọ̀ nílé níbẹ̀ ni pé báwo níjọba ṣe fẹ́ ràn wá lọ́wọ́ lérí èyí tó délẹ̀ yìí ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ àwọn tá a jẹ́ mẹ̀kúnnù tá a jẹ́ tálíkà ọlọ́run bówó làwọn gan ṣe fẹ́ ràn wá lọ́wọ́ lórí ẹ̀ tí dẹ̀kun fi bá wa alukuran àyà káwọn alukuran ká fi èsì púpọ̀ bàdà bisimilahi rahmanirahim gbogbo ń ta bá fún kálukú yín ẹ ń ta fún lówó ni ẹ ń ta fún lọ́lá ni ẹ ń ta fún nímọ̀ ni ẹ ń ta fún nípò ni ìtẹ́gì fi ma àtàkà lọ́wọ́ dára àkìrà ọlọ́run ní gbogbo ń ta fún yín yìí dára àkìrà ọ̀run ni ẹ fi wá ipò ta fún yín láyé ìmọ̀ ta fún ọ láyé owó ta fún ọ ta ní kò ní láyé alikiyama ni ẹ fi wá kalẹ̀ ẹ má fi wá ayé yìí tẹ́gbẹ́tọ́ bá ń sọ̀rọ̀ òwe àwọn tẹ́jọ kàwé pọ̀ kọ́nà tó fàwọ́yọ bọ́n bá ń sọ̀rọ̀ kéwú àwọn tẹ́jọ kéwú pọ̀ tọ́nà fi fàwọ́yọ bọ́n bá ń sọ̀rọ̀ owó àwọn tẹ́jọ ṣòwò ẹ pọ̀ kọ́nà tó ní kìtì ẹ̀ lálùbáríkà débi tó rówó kójọ àwọn kan ní orí tí wọ́n kójọ. ìtẹ́kì fi ma àtàkà lọ́ọ̀dọ́ ẹ̀ àkìrà èyí tá a wá ṣe fún ọ̀yà kíámà ni ẹ fi wá ẹ̀yin ìjọba wa tẹ́ ń ṣèjọba lé wa ní nàìjíríà ara níní tẹ́ ẹ fi níwá yìí ara náà ti pọ̀ jù ẹ ń fi ara ní mẹ̀kúnnù púpọ̀ ara ọ̀dẹ́ mẹ̀kúnnù rárá ara ọ̀dẹ́ ọkùnrin bẹ́ẹ̀ lára ọ̀dẹ́ obìnrin ẹ sì rọrùn fún wa. ìtẹ́kì fi ma àtàkà lọ́ọ̀dọ́ ẹ̀ àkìrà alikíámà ipò tó wà lọ́wọ́ yìí alikíámà ni ẹ fi wá ẹ má fi kò ní ẹ má fi ní tálíkà lára ara ní tálíkà púpọ̀ ẹ gbé pọ́lísì wá pọ́lísì tẹ gbé wá ni pé ẹ fẹ́ yọ sọ́bsidì àwọn tá a jẹ́ tálíkà ọlọ́run tẹ́ ń ṣèjọba lélẹ́rí agbára wọ kákẹ́ ẹ mọ̀ yọ ẹ wá ní sọ́bsidì tẹ́ ẹ fẹ́ yọ yìí tẹ́ ẹ bá yọ yọ ọ̀rọ̀ àwọn mẹ̀kúnnù lọ́rùn àmọ́ yorùbá máa ń pòwe kan wá ní sátidé wọn á ní jimá tí ó da alamisi láti mọ̀ àpẹẹrẹ tá ń rí ìyá ara pẹẹrẹ pé ẹyin ìjọba tẹ́ ń ṣèjọba lé wa lérí ní nàìjíríà ara pẹẹrẹ pé ẹnìkan sí ẹ lọ yọ sọbsidì nísìnyí ẹ lọ wọ sọbsidì àwọn nǹkan tẹ lẹfẹ máa fi ṣe ẹni ọrọ wa lọrùn ọwọ tẹ gbé yìí kìí sọwọ tí ọrọ tálíkà lọrùn ìjọba ò lè fídì àwọn tí ń ṣèjọba lé lórí àwọn tá a jẹ mẹkúnnù ọlọrun agbára yàn ká láti fídì wa sísítẹ̀mù tẹ fẹ́ lò yìí sísítẹ̀mù tí ò rọ̀ wá lọ́rùn ni báyà kẹ fún jòkójòkó kẹ irun tẹ fẹ́ ṣe fún wa stéètì kọ̀ọ̀kan kẹ irun tẹ fẹ́ ṣe fún wọn tí lọ́rùn ó fi dé àwọn arìnrìn wọn wá ń pákéjì 10 kg ráìsì náà wọn pákéjì tẹ ń gbé fáwọn èèyàn tẹ
kẹjì rice dẹ́gbẹ́ fẹ́nìkẹ́ yìí ẹlòmíì níyàwó méjì iléyàwó méjì tẹ́lòmíì níyìí ẹlòmíì bẹ́ẹ̀lò ìkí ọlọ́run tó lọ́run bọ́ ẹlòmíì mẹ́jọ ni ìyàwó méjì ìkí ọlọ́run tó lọ́run bọ́ mẹ́jọ ni òun náà fúnra rẹ̀ ìjọ mẹ́lẹ̀ wọn ò fi jẹ tẹ́ǹkejì ráìsì tán sí tẹ́ǹkejì ráìsì yìí nìkan sí náà wọn máa jẹ sí tẹ́ǹkejì sàmúhì sí náà wọn máa jẹ tẹ́ ẹ bá fún kálukú lẹ̀ tẹ́ ẹ fi rọrùn sí tí à ń rà nílùú tí ọ̀wọ́n lówó fúnra wa tá à ń ríṣẹ́ ṣe láti rí epo tí ò bá wọ́n tó ń jẹ tá à ń rà tí ọ̀wọ́n àwa fúnra wa láàmú bóra wa àrètí nkankan lọ́wọ́ ẹ̀yìn ìjọba. Àmọ́ sísítẹ́ẹ̀mù ti federal government sísítẹ́ẹ̀mù tẹ́ ẹ introduce yìí ìtọ́jọ lójú àwa tá a jẹ́ mẹ̀kúnù tọ́jọ lójú wa nísìn òun ni pé fúnra ara yín ni ẹ̀ ń ran àwọn ìjọba kọ̀ọ̀kan lọ́wọ́ nílùú kọ̀ọ̀kan báwo ni wọ́n ṣèjọ lọ́wọ́. ìtọ́jọ tẹ̀ ń ṣe ni pé ẹ̀ ń ríṣi àwọn tó jẹ́ gọ́vnà ní state kọ̀ọ̀kan house of assembly state kọ̀ọ̀kan ẹ la ọ̀nà tó ti mọ rówó kalẹ̀ ọlọ́run lẹ́la kalẹ̀ fún wọn torí tí ẹ bá ṣe bẹ́ẹ̀ èló ni wọ́n ń ra ráìsì tó ń pín káàkiri gbogbo òlu èló náà ń ra ṣẹ̀mọ́ tó ń pín káàkiri gbogbo òlu nínú tó délẹ̀ yìí ṣé ráìsì tẹ́ǹkejì ló lè yó wa ṣé tẹ̀mú tẹ́ǹkejì sóun ló lè yó wa ọlọ́run sì ni ipò tẹ́gí fi mọ́ àtàkọ́ lọ́dọ̀ àrà àkàrà amọ̀nà tẹ́ gbé pẹ̀lú ọlọ́run ìjọ tó ń búra fún yín ẹ̀yin lẹ́lẹ́lẹ́sẹ́ lẹ́ fi débẹ̀ ṣé ń tẹ́ ẹlẹ́mọ̀ ṣe fímẹ̀kúnrún ṣé náà lẹ́ ṣe fún wa yìí ìgbà ọ̀rọ̀ wa lọ́rùn anábì sí ni gbogbo olórí láyé tó bá fẹ́ so lórí lérí àwọn mẹ̀kúnù tí ó bá sọ sídìí anábì ka àwọn kankan pọ̀pọ̀rọ̀ mọ́ ṣe tó bá fẹ́ sọ sídìí láyé kí là kọ́kọ́ anábì ni mo pè ẹ̀yin yáa yọ nurse ibsam salam gbogbo ọtọ bá jẹ́ lórí láyé wá bó ṣe fọ́n ọ làká báwo ni peace ó ṣe rain nílùú àkọ́kọ́ náà ọ̀rọ̀ security ọbọ mẹ́yìn gọ́ọ̀mẹ̀ntì wa lọ́wọ́ ẹ̀ rí handu bọ́n ní okun lẹ́lẹ̀ ń bí ní kwara ń bí láìsí pé àti kúrò nílùú míì kéèyàn jáde nílé fún odidi ọjọ́ mẹ́jọ kẹ́sì mẹ́rin láàrin bọ́n ní okun kwara state yìí àwọn tó ń lọ ṣiṣẹ́ lọ́nà àbòtó ẹ̀rù ń bọ̀ wọ́n kidnap àwọn èèyàn bẹ̀ péyà mẹ́mbà láti travel tí wọ́n bá gbọ́n ọ̀tẹ́ wọ́n láwọn olè rìn ìbílẹ̀ bá ti sú within the state àwọn ẹ̀dá ń sàlù àlá lẹ́nu ọ̀nà wọn ń lọ gbé wọn kidnap wọn wọ́n ń gbá ọmọ ọlọ́mọ wọn fún wọn sanwó wọ́n kidnap àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ ransom lọ́wọ́ àwọn èèyàn láyé tá a sì rí nǹkan kẹjẹ ẹ̀yìn ìjọba kọ́kọ́ bá wa ṣe báwo ni ètò ó ṣe dé tí ẹ̀mí kálukú fi balẹ̀ security ẹ̀yìn ìjọba ẹ̀yà security wa amọ̀tàrí ń bẹ̀ ni pé ẹ̀mí ti yí balẹ̀ ss ń tẹ̀lé yín káàkiri ọlọ́pàá ń tẹ̀lé yín káàkiri bẹ́ẹ̀ ni sọ́jà ọwọ́ kan náà lẹ́rìí wọn tẹ̀lé yín bẹ́ẹ̀ sì ń tẹ̀lé yín ní ń tẹ̀lé àwọn ọmọ yín àwọn ọmọ yín ò sínú àwọn tí wọ́n ń jí gbé àwọn ọmọ yín ò sínú àwọn tán ó gbé tó bẹ́ẹ̀ ransom lọ́wọ́ yín àwọn tálùkọ ọlọ́run tó ẹ pé àtijẹ́ àti mú ni wá lára àwa ni kíní yìí ni lára ẹ bá ṣètò security anábì ni gbogbo ẹ tí ó bá ṣèjọba tíjọba ọba tí ó bá ríjọba sí dáadáa security kọ̀ ẹ̀kọ́ bọ́ mọ́ ọ lọ́wọ́ wàá ló ń jẹ à ń pariwo rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan ọkàn tó balẹ̀ tá a bá yajú lẹ̀ lọ́sàn-án ọkàn balẹ̀ bá a sùn lóru ẹ̀mí ọ̀ balẹ̀ a lè rìn lálẹ́ já káàkiri lọ bí a bá fẹ́ ṣé ìnira tẹ́ fẹ́ mọ́ fi mú wa ní sádẹ́hùn tẹ gbé pẹ̀lú wa njọ tí ẹ lẹ́hùn wá pò sádẹ́hùn tẹ gbé pẹ̀lú wa ní anábì ni gbogbo olórí tó bá fẹ́ ṣe dáadáa ibsam salam ẹ gbọ́dọ̀ fún ọ làká ẹ má jẹ́ rọ ọba wa security ẹ gbọ́dọ̀ ṣètò rẹ̀ ẹlẹ́ẹ̀kẹ́yẹ́ gbọ́dọ̀ láti mú tọ́ àmà ẹ sọ náà báwọn èèyàn ń ṣe irísẹ́ bí wọ́n ṣe irú oúnjẹ jẹ́ ń rọrùn ẹ sọ náà rẹ fún wa ẹ ìjọba wa ẹ ṣe fún wa anábì ni wọ́n ṣe lọ araham gbogbo àwọn tó súnmọ́ yín lẹ́bí lára ẹ kún wọn papọ̀ ẹ jẹ́ mọ̀ pé ntọ́lọ́run wí ni ẹ jẹ́ mọ̀ pé ntọ́lọ́run ní a máa ṣe ní ẹ ṣe fún wa ẹlẹ́ẹ̀kẹ́ta ni pé wọ́n sọ lóbi lẹ́yìn wọn náà sí ni amun kún kálukú náà dìde kábẹ́ lọ́run àwọn atálíkà ti wà nù wọ́n sì lọ́lọ́ araham àwọn atálíkà ọlọ́run náà tá à ń gbé pẹ̀lú ara wa ẹja ara wa lọ́wọ́ ẹja dẹ̀bi pọ̀ tá a bá ní káfù ti jọba ẹ̀ṣẹ̀ ìjọba kan tó nìkan ṣe nàìjíríà ò sí àwọn tá a gbé tálùkà ara wa ẹja wa náà àánú ara wa ẹja a máa ṣe ẹja a máa káànú ara wa ẹni tó bá ló ń jẹ mẹ́ta tó sì rí pẹ́ nìkan ò lẹ́yọ̀ ọ̀kan yọ̀ǹdẹ́ ẹyọ̀ kan fẹ́ni òun ẹ̀yẹn ní méjì ọlọ́run tó pèsè yóò padà pèsè yókù náà fún wọn náà wọ́n sọ lóbi lẹ́yìn àwọn àfa ẹja dìde
eja ma sadua iwo to fa na dide belon loru jenafida loru bilu seri ko da enu kaluku anu o sat olohun lo ka belon pe kolohun ko ma sa so lu idirun fun wa ka ke polohun la ro ka ke polohun losan ona ta adal kana ba ma pa le fi rara wa lowo lati pe ka le je kilu yo de ja na lowo nbe oja ta na bara eja ta le de fa won mo ya wa muslimi kama tun ra le le mo cement ni sin ale rama o ti won 5290 cement kan si se mo se rama sugar o se rama sugar ko kan ni 51000 52000 nta sugar ko kan ironu wa da nigeria afi ka mura ka fu oso opo ki jobo se bi o si rorun fun wa ka wa dalika no se ba si rorun fun wa ibi ti joba ti ni kapa si ka ma fi ni ebe na ti ni wa la ifa e ma ya dalika e ma ja wo se be ibi ta na ba ni si takiri awon eyan wa lorun e je ka se rorun fa awon eyan wa e ja rora wa lorun awa ta ni pe transport ohun la bi sise e ja ara awon eyan wa lorun be en ti lo moto ka ara awon eyan lorun be en ti lo moru wa ka en ti lo